Igbá òró kì í fọ́, igbá òró kì í fọ́, igbá òró kì í fọ́, ẹnì ó rán mọ lẹ́wọ̀n kó mọ́ sásùn wọra. Igbá òró kì í fọ́ o, igbá òró kì í fọ́, igbá òró kì í fọ́, ẹnì ó rán mọ lẹ́wọ̀n kó mọ́ sásùn wọra. Igbá òró kì í fọ́ o. Ó ga o, lórí ọ̀rọ̀ àlhájá wa kan, ṣéíhà àlhájá wa Káúlà. Mo rí àwọn àwòrán kan tó ṣe mí ní kàyéfì. Ohun tó ṣe mí ní kàyéfì ńbẹ̀ ni pé ọ̀rọ̀ burúkú tí ò lẹ́rìn nínú. Èmi ò mọ irú ẹ̀ṣẹ̀ tí àlhájá Káúlà ṣẹ̀ o, èmi ò mọ irú tí wọ́n ṣẹ̀ o, ṣùgbọ́n kéèyàn tó wò sùnsùnsùn kó sì bóbìnrin ṣe ẹjọ́ débi pé wọ́n sì ran obìnrin lẹ́wọ̀n, wọ́n sì ní kóbìnrin ó máa lẹ̀wọ̀n. Kódà kó jẹ́ pé fúngbà díẹ̀, kó jẹ́ pé remand ni fún obìnrin, tí èé tún wá ṣe pé obìnrin bóyá ń ta pàrágà, ń tògógóró, àbí ń ta gbó, àbí ń ta nǹkan kan tó le da, tí ń da àlàáfíà àwùjọ rú. Obìnrin mọ̀álímà, tí èé tún wá ṣe mọ̀álímà abẹ́ ilé, tó tún jẹ́ èèyàn tó hàn mọ́ ẹ̀sìn mùsùlùmí, tó sọ gbogbo wa dèèyàn, tó hàn mọ́ la. Tá a bá ń sọ pé bóyá gẹ́gẹ́ bí n tí mo rí táwọn èèyàn ń kọ pé ìbanilórúkọjẹ́ ni wọ́n ṣe, ìbanilórúkọjẹ́. Tá a bá ń sọ, tó bá jẹ́ pé ẹ̀sùn ìbanilórúkọjẹ́ ni wọ́n fi fẹ́ máa gbé àwọn èèyàn, ni wọ́n fẹ́ máa rán wọn lẹ́wọ̀n, èèyàn tí ó ti lo ẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ ẹ̀sùn ìbanilórúkọjẹ́ lórí ẹ̀rọ agbágbé tá a wà yìí kò ní mọ kékeré. Tí wọ́n bá ń sọ àwọn tó yẹ kí wọ́n máa rán àwọn èèyàn lẹ́wọ̀n lójoojúmọ́, kó jẹ́ pé ojoojúmọ́ ni wọ́n máa rán èèyàn lẹ́wọ̀n. Ṣé ń dákun, àwọn tó yẹ kí wọ́n máa rán èèyàn lẹ́wọ̀n, kán máa gbọ́ pé lágbájá ló rán ẹni báyìí lẹ́wọ̀n o. Bàbá ọba Olúwo tilẹ̀ wò jẹ́ kan tó yẹ kó máa rán èèyàn lẹ́wọ̀n lójoojúmọ́. Síbẹ̀ bàbá yìí ò tiẹ̀ rí rò, kò tiẹ̀, ó gbà pé n tó ń kálukú wọn jẹ ní ń wá, ẹ máa jẹ lọ. Ṣùgbọ́n tó ń kálukú bá ń jẹ, bóyá dáadáa ni ò nígbà fóun jẹ ni àbí ìdàkejì. Àtúnbọ̀tán ń bọ̀ lórí ẹ̀, abala ibẹ̀nu. Tá a bá tún wá ń sọ ẹni tó yẹ kó rán èèyàn lẹ́wọ̀n jù, bàbá wa Fọdílátù Sheikh Mallam Yusuf Akadipe Adepoju. Bàbá yìí kàkà tí ì rán èèyàn lẹ́wọ̀n, yóò fààyè pé wàá tọrọ àforíjì. N tó sọ ń pa mi yìí, tọrọ àforíjì lórí ẹ̀, sì kó jẹ́ pé kò rí bẹ́ẹ̀ mọ́. Téèyàn bá ṣe báyìí, Mallam Yusuf Adepoju yóò foríjì èèyàn. Ẹ mọ èèyàn tí Mallam Yusuf Adepoju foríjì, kódà ó foríjì eléégún, ó foríjì babaláwo, mùsùlùmí tó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ wọn gangan, ó foríjì. Ẹ pé tẹ́ ẹ ṣe nǹkan ńlá ni. Irú àlhájá Káúlà, ó bà mí lọ́kàn jẹ́ pé ó ní ẹ wo àwòrán yìí, wọ́n kó mọ́mú gààrí bí Yorùbá ṣe máa ń pè, wọ́n kó sírú àlhájá yìí lọ́wọ́. Ẹ̀yin sì fẹ̀yìntì nínú ilé, ẹ bọ́nú agbádá, ẹ sùn tìyàwó yín àtàwọn ọmọ yín, ọkàn yín ó balẹ̀. Ẹ dákun, ṣé inú ìdùnnú lẹ wà lórí pé irú àlhájá Káúlà yìí pé ni wọ́n máa lọ sí òkè kúrá? Ó ga o. Mi ò mọ ibi tó ṣẹlẹ̀, ṣùgbọ́n èyí tẹ́ ẹ ṣe yìí ò dáa o, kò bójúmu o. Kódà ó dọ̀tí ẹ̀sìn, tó sọ yín déèyàn, tó sọ yín dẹni iyì, torí ẹ̀sìn ló sọ yín dẹni iyì. Gbogbo nǹkan mẹ́ta, nǹkan mẹ́rin, ẹ̀sìn ló sọ yín dẹni iyì o. Kí n mo wá fẹ́ lò ńbẹ̀? Ó yẹ kẹ́ ẹ ti ẹ̀ rò pé, ǹjẹ́ ẹ rò pé téèyàn bá ti ọgbà ẹ̀wọ̀n dé, kódà kó jẹ́ pé àgọ́ ọlọ́pàá ló lọ, tó jẹ́ pé kì í ṣe pé ó fínnúfíndọ̀ lọ bẹ̀, tó jẹ́ pé ẹfẹ̀sùn kan ló fi lọ bẹ̀, tẹ́ ẹ dààmú ẹ̀mí rẹ̀ tó fi lọ bẹ̀, tó wá dé, ṣé ẹ rò pé ó lè fojú rere wò yín? Ṣé ẹ rò pé dáadáa kan lè tọ̀dọ̀ ẹni jáde sọ́dọ̀ yín mọ́? Àkọ́kọ́ nù. Ẹ̀ẹ̀kejì ni pé tí ẹni yìí bá fẹ́ ṣàmójúkúrò fún yín, ṣé ẹ rò pé níjọ́ táwọn ọmọ rẹ̀ bá ti ń rí àwòrán ibi tí wọ́n ti kó mọ́mú gààrí sí ìyá wọn lọ́wọ́ àbí bàbá wọn, ṣé ẹ rò pé àwọn ọmọ yìí, ṣé ẹ rò pé wọ́n lè fojú rere wò yín? Ẹ mọ̀ pé tẹ́ ẹ ṣe yìí, ìtàn gbogbo ìgbà ni ẹ̀rọ agbágbé ó máa gbé wá lọ́dọọdún. Táwọn ọmọ bá ti rí, yóò máa jẹ́ ìbànújẹ́ ọkàn mọ́. Ọdọọdún làwọn ọmọ ó sì máa dàgbà sí ni làákàyè wọn máa kún sí. Òǹkàlùkù náà ń kọ̀tàn ni, òǹkàlùkù ń kọ̀tàn. Mo sì fi rántí pé gbogbo ohun tá a bá gbáyé ṣe, á jábọ̀ níwájú ọba Elédùà. Èmi ò ní àlhájá jàre o, ẹ má ṣì mí gbọ́ o. Ṣùgbọ́n s'Ánábì alápọ̀nlé tá a là ń tẹ̀lé sí èsẹ̀dẹ̀ fún yẹn, ǹjẹ́ lẹ́yìn náà pé tán? Ojúlówó ọmọ Yorùbá, ọ̀rọ̀ mi máa ń rí bákan lára ẹni tí ò fòótọ́ ọ̀rọ̀ gbọ́. Ẹlòmíì lè mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni, ṣùgbọ́n ìlara àti
inúnibí ni kì í jẹ́ lómi ọ̀fẹ́ gbà eléyìí ọ̀dà o gbogbo ẹni tó lọ́wọ́ ń bẹ̀ ẹ lọ rò dáadáa kì í ṣe nǹkan gidi kò bójúmu ọ̀dọ̀ tí yín ó tàbùkù yín o mo fọlọ́run ọba búra kódà o à ń bẹ lọ́run fún alhaja pẹ̀lú ògo Ọlọ́run pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run láìpẹ́ láì jìnnà ẹ yìí jẹ ẹ là kọjá mo fẹ́ kẹ́ ẹ gbà pé lára àwọn àdánwò tọ́lọ́mọ fi kànyàn pàápàá jùlọ àwọn tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí náà ní tó ṣẹlẹ̀ nísìn pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run lẹ́yìn eléyìí oore ńlá lọ́lọ́run ọba mi yóò gbé pàdé yín lẹ́sìn kò ń gẹ orí ṣùgbọ́n ìtẹ́ ẹ dárò ilé wo kí n tó máa lọ ìgbà òró kì í fọ́ ìgbà òró kì í fọ́ ẹnì ó rán mọ́ lẹ́wọ̀n kọ́ mọ́ sàsùn wọ́ra ìgbà òró kì í fọ́ o